nani, untani la nani, naija oya, ekiani soja wa. Nani, untani la nani, naija oya, ekiani soja wa. Ausigoria, fologu wa uoba, nani nani. Ologu wangu ya juu Nani, utani la nani Naija oya, ekianyi soja wa Asari lugu mbelono ugu Ako sese lugu mbelono ja Bokwe titi ngolugu Oluware mbelabati jesusu Takada aluru arolenu bitenu Aja uwaru awi kumkwa soro lugu oloro Beva beva lakwe dumo yesi Besi obaba ja Mwani wabo ya dilo Mwolo malo shefi paji Mwolo malaran sede toru toru Kupu wati senya Ati se olongo ba Ara oloko no yata Isone nso kwa nisegu Ari wogun role Arnati ama tobo mekpano oguma Ika usije siti ebe Kone obaje Ajali foma te lomo Kudwa yane kani obodo fujuri Awa momati walaso Arnati ama soja jembe nebo Ninu oru ninu ojo La ila ila lao Olongo ba omatobi ebo Silu utani kwe Oti woke da oji ya tula ye Bad boy se kakwiri Ule mune bagwe ya odumodun Ala bonyo balonyo tukbima Yo bagwe isurori ronyo fosu mese Ati isurori robi Abi eti ya bagwini Suicide bombo ni kanu Ni kaduna ni abuja Boko aramu bali balu Mwagboko lo wajiroku Kanda mwagbagiri lo wosedu sedu Iberu bojo jari mumi Eni ojali ni kale nyabuti ye Ya paki ni abuja Mwito boni mba uniye Bombo ni nole Nileshe Ni sosi Ni mashalasi Lari oja Nile bolu nile hijo Akanda muni seti ya bagbeni Thank you Nigeria amen Kwenye kuhuku pofunga lati so Bifa bifa lakwe dumo yesi Besi obabaja Wani wabo ya dilo Nijwa jubala nina datoko Ndogun bali la nina la gidi oma Lo utani kwe Ise urina wani wansi Mboti Mboti Nyambana wani si oma Tiyan fije terunko Mboto tiyan basa kwa dalujuja Tabi tiyan kasole Balubu melo Aboro kwe oronu Uro kwe wati pa wansu jogun nani Aware ni kakanati soja Kulori onyewa Ara edwa onati wwa Kudiba toma ya wabambe mbe Katofan lori nye Sene kaka uje warisha ngulugu wani Negative side wani kala nri Sebe nani woda toni Abi wwa sise kaka Sirara finise wwa wayo Sirara fini wwa lashi yorini Ibe boko aram Yiswa putoro lenko Resi bila sani Mburu kwe boko aram uti datumbi Munise iswa putinja wwa jesu Ni olu waji olu bala Mwachiti boni ge Oma wipi Aiswa ewa ngulugu Nigeria ni Especially Nigeria ame Kune ole kuko lari wa Infuminiro yinti se ele koka Mayi savi and retire mito general Ilisha ulugu kisi fwe ya tabiesi kan Ekma Aguru Classmate Junior Senior wambe lari wa Den waita kukwa kosi wa Anya wa sojano Mbya nipi mwo ulu Ome shiu Oke den wadu nwagbe Kumpi bobada modu Kungu shiri nka fuomo Boti Boti Agbe urito gederu Obe ya Obe malo Adye wan lagu Turi kuku yebu ugu Nyoje kise wo
yo jade oke bo ba ri gogo e awon sun ninu ogbo kemi ati o le sun ninu ile won loju ogun kemi ati o le nise won sun ninu kodo won sun nile pepe won sun lori ege lori koriko ninu omi kemi ati en sun lori bed ana koko atun darun pa ilu yawo mi eni pe ko si problem be problem po awon kan lo daya kon ni ogbo nu won bima be mi ati se bima osu kan osu meji osu mefa iyawo omo mi o ni ri soju ibon pelu bagi ota la mo ba sun lojojumo ke mi ati o le sun pelu iyawo atomo wa ire nfe yin jesu mu ti omo se fagi lowo dere onje oju ogun bi to meyin oko ni bi karun akara manu buredi mo wa fi yin ja mu mi si karun o le ri nkan di mo le bori ba fo were o ti ri chemist o gba pharmacy store lo tabi ko gba ile iwosan lo mo ba je soja lo complain ori vivo won ni di bani jari iru ori vivo iwo ni yen faji kan o si loju boko haram soja ki lo lude ojo iku lojo isinmi ni ya mi siki aburo mi fe si wedding egbon mi bimo si itunu awe ni ramadan ni ajende ni keresi ni ileya ni odun todun ni inu ogo ni won ti sodun ti won won fira won ji nitori emi ati wo thank you eyin soja ti enu wa jade agbagbe pe okunrin ti surara fokunrin egbe akose ni se agbagbe pe ku se ni mori seya ade kini yi ni afi bo ba doja iyan ki mo yi to ba ni fi to ba bo sonu lowo re ati agbagbe pe ologe ni bale ni leyin yokodo aya aja bale ni leyin yopo bo ala sat leyin gugu pon fun won ni aje koriya fun won mo ti segun boko haram ti pe mo ti se gugu gugu ti nda wa la mu leyin ode lemi akanda fun ni ade sapin sa ni je ko mode orori ekun modele ni rokeke ogun ni wo gbodo sa wole banga sire maji sine jo kerese lasan ilodun lo belugo ire oda seni to fe ku lori ti enu re jade o ma si o ojo ti enu lugbo to bo ekun ni pepe ye gbo ti o ma fi se ririn o to pepe ye feran ome buti buti bi ojo ba ro to datan se ti gba pepe ta le lulu nsun ni sojo ni pa se ti ojo ba pa ilulu sa so re oni tutu bi ojo ba su iwo o ti sa wole ngo ni soja o sa si o ngba ojo ba bere loju ogun ninu ogbo ojo terun inu ogbo nbe la won wa ba so won ba tutu ni o tun gbe mo won lara ni borogo owo won ki won pa ara so bi temi ati eni borogo owo won ki won pa ara so ni kaka ko appreciate won ebo lo tun bu won lojojumo lo do ni won o pe 100% buti buti eko ni gogo ki se do alagbado bi kan ba wo ki se lowo awon ti nbe loju ogun ninu ta fi gbodo se koriya fun won je ki won mo wi pe aga won ku je ki won mo pa mo rere won je ka fi ye won pe akose ni won se ti won mo ri ni ri pe ma kokoko se be wo kokoko ni mo rere wa je support awon soja je support ile ise ologun je support chief of army staff ti nbe nibe lowo ogagun tuko buratai ko le ba se o pa se yori mo yi to disi seyin ka support awon meje pere ti won ku oro ile ise ologun saya omo kozobo gan ni socialist federal republic of yugoslavia tele ati oba alade kan soso nile yoruba oba mi adekunle oyelude gbosun dito the olowo of owukuta orisirisi iroyin latodo kabiyesi lati satileyin fun ile ise ologun don't drag the military into police of elections
the traditional ruler begs politicians. Yeni gbati awon egbe osuru alatako ti won so pe egbe osuru APC won fe lo awon ologun lati se makaro election ni 2019. Yoruba Mona commence Nigeria Army over fight against insurgents and banditry. Olowo of Owukuta na ni Fashion Monarch to Nigerians. Stop quoting Buratai out of context. Okato ni why Buhari retained Buratai order service chief Osun Monarch. Okato ni Monarch commends Buratai for exemplary leadership. Olowo Owukuta na ni Okato ni 2020 budget Osun Monarch call for increased budgetary allocation to army. Okato ni cause for service chief sack misplaced. Olowo Owukuta ngba ti le gbe ma soju sofin mu abawa pe ki chief of army staff ogagun tun ko Buratai pelu awon service chief ki won lo ri ronun ko le iwon yi ati bebe lolota meji pe se looto ni le ise ologun lati yori gangan ni akanda ni mo fe ni se gbogbo e na ni propaganda sha gala lagba lagbo ego ninu konkan konkan galo gede nu kebo kebo under the leadership of Ogagun Buratai. Je kin sare ran leti awon isele kan o to di pe yo sami kin to so achievement ile ise ologun kin to fi oro Andrew Granite asi oro me oni boya lo ti ran ti gan pe Boko Haram ti kede calivate tele ni ijoba ibile mokanla ni won gba laarin ipinle meta ipinle Borno ipinle Yobe ati ipinle Adamawa mali onile nile mali oloko loko won poko loju iyawo e won pa iyawo po mo loju oko e won dana sunle won dana su sosi su mosalasi won je gaba lori moda 1.7 million people lapapo won ti pa thousands of people more than 2.3 million people ni won ti soja alain ile lori more than 500,000 people lotori Boko Haram saru ero amulegbe bi Chad bi Niger bi Cameroon opo nkan amayederun ni won gbaje gbogbo eto ọrọ aje ipinlẹ mẹtẹẹta lọ dẹnu kọlẹ gbogbo ọjà lọ dàtàn ilé ìwé ìdílé ẹranko gbogbo ẹni olóko lọ sáloko ojú òpópónà dàbí iṣẹ òkú gbogbo ìlú gbogbo agboolé lọpa kése àsojú ní nkán lóbì tí ń ka ìyàwó la lu fúnta òní jabọ àṣeérú lọbọ gbóná lójú iná padà jù láàrò àsojú ní nkán bòógì òrùn ń bọ níbẹ lọjọ kan Ogagun Buratai ló dé ni wọn lé àwọn ẹlẹkiri wọgbó lọ kódà wọn lé wọn jìnnà sí ìlú rere lára achievement wọn ni njọ mọ wípé gbogbo àwọn ìlú wọnyẹn ló ti ń bọ sípò padà àwọn ìlú tó ti fẹ dàtàn àwọn ìlú tó ti fẹ di ahéré àlàáfíà mọ ti padà síbẹ ìrètí ti padà sínú ìlú tí ò sí retí fọjọ pípẹ torí pé orílẹ̀-èdè yìí ní iléeṣẹ́ ológun tó ṣiṣẹ́ takuntakun ni mọ́tà àmọ́rírì wọn ojú òpópónà ìlú ti ń dọ̀yàn gbà ọjà wọn ti tún hó ṣọ̀mùṣọ̀mù gbogbo ibi tó ti sọ̀rọ̀ tínú ńlá tó ti ń rí àpẹẹrẹ ìrètí padà gbogbo ọkàn ìbànújẹ́ ti ń láyọ̀ ojú ẹkún ti ń dẹ̀ kẹ́rin gbogbo ojú tó korokoro bí ìdógbò ló ti dojú aláyọ̀ ilé ìwé ti ń kí àwọn akẹ́kọ̀ọ́ máa wulẹ̀ káàbò padà àwọn ológun wa lọ dárì ti padà fún wa òótọ́ ni pé ẹgbẹ́ kì í jẹ̀ lọ opó kì í ju àtọwọ́ fẹ́ àgbà kì í dàbí ojú ara bọ́tì bí ẹ̀mí ò bá bọ́ nílé gíga ọbọ̀ bí a bá sì wà láyé máa jìran tó dirin lọ lára àṣeyọrí iléeṣẹ́ ológun lábẹ́ àkóso ọ̀gágun Tukọ̀ Buratai ni àjàṣẹ́gun lórí àwọn ikọ̀ afẹ̀míṣòfò ikọ̀ onísùnmọ̀mí Boko Haram iswap ètò ààbò àárín ìlú gbèrú sí i àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin aráàlú àti iléeṣẹ́ ológun èyí tó mú àṣeyọrí wọn yá kankan àtìlẹ́yìn tó gbópọn fún ìjọba àwa ara wa ìdẹ́ni wípé wọ́n ń dúró ti INEC lásìkò ìdìbò ọkàn ọjọ́ kan tírénì àti sẹ́mínà fún àwọn sọ́jà wa nílẹ̀ yìí àti nílẹ̀ òkèèrè improved welfare packages ètò ìlera tó mọ́yán lórí fún àwọn sọ́jà pẹ̀lú ẹbí wọn ìdásílẹ̀ Nigerian Army Women Corps.
NAWC láti develop àwọn jagunjagun obìnrin tí wọ́n lè gbà wọ́n ní all operational engagement iléeṣẹ́ ológun lára rẹ̀ ní ìdásílẹ̀ the Nigeria Army University Bill NAUB bóyá ni wọ́n gbọ́ nípa the Nigerian Army Vehicle Manufacturing Company oh my god oh my goodness tí wọ́n ti produce armored fighting vehicles and to the best of my knowledge the present chief of army staff lieutenant general Tukur Buratai has achieved more than any chief of army staff in the history of the Nigerian army lábẹ́ àkóso ẹ̀ Nigeria army produce military rifles military vehicles construction of several infrastructures in various barracks across the country pabambari ọgágun Buratai establishing human rights desk ní gbogbo army formation láti jẹ́ ká mọ̀ wípé bí iléeṣẹ́ ológun ṣe ní àṣeyọrí tó wọn ṣàìrí ìfàsẹ́yìn àti ègbò ẹ̀yìn bí èyí tó wáyé ní mẹ̀rìmẹ̀tìlélọ́jọ́sí tí iswap fi ṣe àwọn ológun wa léṣe rẹpẹtẹ ìdí nìyí tó fi gbé human rights desk kalẹ̀ ọ̀kẹ́ àìmọye ọmọdé pẹ̀lú obìnrin làwọn ọmọ ológun wa tú sílẹ̀ lákòlò boko haram ìwọ̀n yìí tó àṣeyọrí bẹ́ẹ̀ ló tọ́ tó sì yẹ ká gbósùbà kárí láì fún wọn bọ̀ bá wá lọ́mọ yìí wọn ègbé gan tí máa ń yí sọ kí n fi ká sí ọ̀rọ̀ mi kìí kúkú sọmọ orílẹ̀-èdè nàìjíríà tá a fi rò wípé ń wá fífọ̀ ni àbó fẹ́ kí ìjọba ó fún ọ lówó andrew granite ni orúkọ rẹ̀ ó ní I have had over 3 decades experiences as a conflict manager and preventive researcher in the course of my job I have traversed most parts of the world but my experiences are more grounded in my former country the Socialist Federal Republic of Yugoslavia and until disintegration Yugoslavian six republics were emerged in virulent economic crisis and political unrest since the 1980s and it eventually transmuted into a breakup of this previously unified amalgam of disparate ethnic, religious and historical entities under a single federation with the upheavals over I am a citizen of Republic of Kosovo but I have seen and experienced a lot about crisis or its management far and near Nigeria the most populous nation among the black race on earth has found itself in this quagmire ignited by the facetious and brutal campaigns of Boko Haram insurgents and have confirmed the incursion of extremist terrorists from the Middle East into Nigeria and other countries in the West African sub-region. These religious extremists or terrorists to be precise under the identity of Islamic State West African Promise is what accentuated their bloody campaigns on the state of Nigeria at the turn of partisan campaigns for the 2019 general election. From observable manifest aggressions, I have sensed the eagerness and hastiness of ISWAP terrorists to quickly subdue and reconquer Nigeria. But ISWAP elements have encountered a hard nut to crack in Nigerian military forces, particularly Nigeria's soldiers in the front line. The increasing sophistication of ISWAP's weaponry and the lackluster attitude of the local population whose preference seems to tilt in the direction of shedding terrorists are problematic and holding critical information from the military have been great assets to the facetious terrorist campaigners. But I must admit that the vigilance, hard work, commitment and undisguised patriotism of the Nigeria Chief of Army Staff General T.Y. Buratai have consistently frustrated the agenda of the ISWAP terrorists. Of course, flashes of terror attacks and
and communities, ambushes of troops in the battlefields, and casualties on both sides will continue to occur because of the drowsy and aberrant character of managing terrorism, combat, and conflict to its conclusive end. However, I am impressed with the courage, bravery, and tenacity of the Nigeria Army. Troops in the front lines have displayed determination greater than fatigue, and the counter-insurgency leaders have displayed ideal and focused leadership. It has not flinched from support to truth, which are the greatest psychological weapon a soldier needs in war. Akada ni mo se ni akikanju kan o le dogun se bi o ba sala si leyin fun ajuma do ni gbayin kiko ni ju anikan do ko ni lese bo yin ba si to yin lo baba da lo le gbodo yin to ka ba si waju ti se betele ki ojola paramele mana mana gome joke agbadu atabi rusoro omo wa foro jomi toro oro bo leyin tani je boko haram to le ko sarin wa anikan rin ni mi jolofo baba fere yin sumo mene toto afika appreciate Nigerian Army ka se support ile ise ologun akanda aloro oro lenu bi tejo ajawo aro awikunku asoro loju oloro o ti se pe won kidoro mi ba ko mun ni imaran gegere wa awon soja obirin opo ninu won pariwo si tanjo ni pe awon oloko awon si nwoko akoko awon soja egbe won o le fe won Williams o to le fe won abi ngba te yin o se won koko loju ogun iyawo loju ogun koko wa ni sokoto ti won gbe yawo lo ma idogore tani o toju ile loju awon mo nko wa complicated abi won obi ma sonu ni and do you know the truth awon soja obirin won yin ni suru ara won aso igberaga ni ka ki ti won gbe sorun bi won ba ti wo bayi enikeni ojo won loju mo lokan won sokunrin ti mo le na ko sokunrin ti mo le punish emi ni ngo wa fe yawo ti o ma fi mi se punching bag mba ka ma ri ni paulu we solution and peace properties in conjunction with Hagbe investment limited kasoro ka ba be ni yomo eniyan solution peace properties in conjunction with Agvi investment limited property developers tomo ogun ile ga ile tita ile kiko ati ile tita gege ba ti mo pe ile ati ile ma appreciate si lojojumo ni owo awon ile ati ile won kan ti gbenu soke Creyo Island Estate mo we of ada 2-bedroom bungalow o ti ku oni 6 million naira o ti di 6.5 million naira bakan na ni 3-bedroom bungalow o ti ku oni 8.5 million naira o ti di 9.5 million naira plot ile kan ni mo we of ada ti oni 1.5 million naira o ti di 2 million naira awon ile ati ile won to ku si wa bo se wa Creyo Island Estate ni Sagotedo ni dojuko Shoprite gangan 26000 naira per square meter pelu anfani san die die Go City Phase 1 Ibegunleki 2.5 million naira Go City Phase 2 Ibegunleki 1.8 million naira ni plot kan ra plot marun ko gba plot kan lo fe si loju ese awon na lo ni Beachwood Estate ni Lakwe area Creyo Island Estate nbe ni agbara igbesa agbara alakuti sapati mosowo ni Lakwe Lekki Aja Awoyaya Abule Ado Ipaja First Tech Town Badagry Owerri ati bae bae lo Acview Investment Limited your friendly realtor is offering juicy landed properties again on Creyo Island Estate at Sangotedo opposite Shoprite Mowe and Ofada in Ogun State there are plots of land 2 and 3 bedroom bungalows 3 and 4 bedroom duplexes with affordable payment plan outright payment attracts 10% discount Creyo Island Estates are located in serene neighborhood with security good road network electricity and recreation center free inspection is available on Fridays and Saturdays of the week Ekwe Mr. Olusola sorry +234 803 940 6444 +234 803 940 6444 ati +234 908 5151 587 +234 908 5151 587 Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited loni anisin kokoro ku o ni faji kelele kelele iria eba mi kalo
Kalon fi gbadu shayo ile itura to ba fe first view hotel awalo. First View Hotel Aligana orile ni mo le fowo esoya fun gbogbo eyan ririn ajo tabi leyin se ojo te fe fara nisimi. First View Hotel ni e ma bo wa awon osise won ma se yin ni ma wole ka bo pelu erin muse. Enjoy the VIP privileges pelu awon yara orisirisi pelu oye enu e tin kuriri. Cheap and affordable budget hotel rooms for your name. Executive rooms won le nle, business rooms won o helegbe, luxury rooms won koja be, elegant finishes with jacuzzi, fully furnished to keep you convenient with Rusan music amplifier. First View Hotel maximum security nbe pelu CCTV cameras, generator nbe nile ni sepe nipa ku gba ti na baba lo, unlimited international calls to about 68 countries around the world. E wo emergency soro ju gan ni ya fi di iroyin ta fo Dubai. First View Luxury Hotel wa ni number 1 Adenina Bamishile Street, First Estate off Ragira Sakro Amu Ward of Lagos State. Telephone number one +234 807 578 7135, +234 807 578 7135, tabi ke pe manager awon sori +234 803 405 1725, +234 803 405 1725, tabi ke kan si website won www.firstviewhotel.com. First View Hotel igbadun pe merin si bi kan gube kan lo Olorun gbo. Mewa e ko ri be eru kan ni mu ni gbogbo eru enikan ni ge lowo nle ki mo to so gbogbo ile dile agiga moye soja obirin to ni ware oke ai moye ani wa mewa ninu soja awon ko si beru ti nbe laarin won loko ba won awon la ko ba ni ekute ile ati wa da kan da mo ninu iresi olohun o fero aye o fododo oro si pe meta arun ojo la won lowo na ni bemi ba ri soja obirin to serious lati loko ti mo si ri okunrin to serious lati fe won iyen ni location kaluku o kaduna se kaduna saria ti saria iko si eko ibadan si ibadan abe okuta si abe okuta yo je ko je ya dagun wo na +1 937 969 02 57 bo ba si paro fun soja enu ki won gbe o sarin ni won fe ilu taye re ta bi won ba wa kan si mi especially awon to je Yoruba nbe a je pe won rona mi dorunun mo yo mi renu o like page mi lori Facebook akanda oro awi gongo e subscribe si YouTube channel mi akanda oro awi gongo se ba ni oro pataki te fe ba mi so mo gbe fun ipolowo oja e je soro lori WhatsApp +1 937 969 02 57 +1 937 969 02 57 orilẹ̀-èdè Yorùbá ò ní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni ajú wa ṣe o.